ẹ̀yin aráalé, gbogbo ẹ̀yin olùfẹ́ ètò Yorùbá Lèmi, a kú òpin ọ̀sẹ̀ yìí, ọ̀pọ̀ rẹ̀ la ó máa ṣe láṣẹ Elédùwà. Mo kí yín káàbọ̀ sórí ètò Yorùbá Lèmi fún ti ọ̀sẹ̀ yìí. Orúkọ tèmi ò yí padà, Adùnọlá Abọ́sẹ̀dé òun lórúkọ tèmi. Lónìí lórí ètò kí lohun tí a fẹ́ gbé yẹ̀wò? Ohun tí a fẹ́ sọ lórí ètò Yorùbá Lèmi fún ti ọ̀sẹ̀ yìí ni orin ní àwùjọ Yorùbá. Ìhà tí Yorùbá kọ sí orin àti ipa pàtàkì tí orin kó ní àwùjọ Yorùbá. Tí a bá ní ká wò, orin jẹ́ ọ̀kan lára àwọn iṣẹ́ ọnà èyí tí a ń fi ohùn dídùn gbé jáde. Ohùn tí a sì fi máa ń kọ orin ó yàtọ̀ sí ohùn tí a fi máa ń sọ ọ̀rọ̀. Nítorí náà orin jẹ́ lára ìṣe Yorùbá tí wọ́n fi ń gbé èròǹgbà wọn jáde. A lè rí nínú ìṣesí wọn, nínú iṣẹ́ òòjọ́ wọn. A sì ní oríṣiríṣi orin ní ilẹ̀ Yorùbá. Ó lè jẹ́ orin ẹ̀sìn, ó lè jẹ́ orin ìfẹ́, ó lè jẹ́ orin iṣẹ́, ó lè jẹ́ orin ayẹyẹ kan tàbí òmíràn, ó lè jẹ́ orin èébú pàápàá tàbí orin òwe. Yorùbá kì í dédé kọrin, ó gbọ́dọ̀ ní ìdí kan pàtó èyí tí ó mú orin yẹn jáde. Nítorí náà orin Yorùbá pín sí ipa ọ̀tọ̀ọ̀tọ̀. A sì máa ń lo orin láti fi ẹ̀hónú wa hàn. Nígbà tí àwọn aláṣẹ bá ń ṣe ohun tí kò tẹ́ wa lọ́rùn, a máa ń fi orin tuni lára. A lè fi orin bú ènìyàn, a lè lo orin láti pòwe fún ènìyàn, a lè fi orin gbàdúrà, a lè fi orin dá ìjà sílẹ̀. Bẹ́ẹ̀ náà sì rí, a lè fi orin parí ìjà, a lè fi orin tuni lára, a lè fi orin kọ́ni lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ a sì lè fi orin sọ ìtàn nípa ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn nígbà kan rí fún àwọn ìran tí ìṣẹ̀lẹ̀ yẹn ò ṣojú wọn. A máa ń lo orin náà nínú àlọ́, a máa ń lò ó nínú àwọn eré òṣùpá, a máa ń lò ó ní ilé ẹ̀kọ́, a máa ń lo orin. Orin jẹ́ ohun tó ṣe pàtàkì sí Yorùbá púpọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ náà sì rí, a máa ń lo orin láti fi dáni lára yá. A tún máa ń lo orin láti fi polówó ọjà. A sì máa ń lo orin láti fi pa òwe. Gẹ́gẹ́ bí Yorùbá ti máa ń sọ wípé ìjà ló dé lórin dòwe. Yorùbá sì tún máa wípé orin ní ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀. Yorùbá tún máa wípé alùbàtà kì í dárin. Kì í ṣe wípé alùbàtà ò lè kọ orin, ṣùgbọ́n kó lè farabalẹ̀ lu bàtà yẹn dáradára kí ó sì fi àyè sílẹ̀ fún ẹlòmíràn láti kọ orin. Bí a ti ń tẹ̀síwájú, a ó tún máa sọ̀rọ̀ nípa àwọn ẹ̀yà orin Yorùbá. A ní àdákọ tàbí ànìkànkọ, èyí tó túmọ̀ sí pé ẹnìkan ni yóò kọ láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Fún àpẹẹrẹ, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Láyé tí mo wá, kàkà kí n jalè, kàkà kí n jalè máa kúkú ṣẹrú. Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Bẹ́ẹ̀ náà a ní orin ní ìlànà ìlérin àti ègbè, tó túmọ̀ sí wípé ẹnìkan wà tó máa lé orin yẹn alérin, àti ẹnì kejì rẹ̀ yóò máa gbè, tàbí àwọn tó bá kù àwọn yẹn yóò máa gbé. Ní ọ̀pọ̀ ìgbà alérin á bèrè lọ́wọ́ àwọn elégbè wípé ṣé ẹ gbérin àbí ẹ ò gbérin, nítorí wípé igi kan kì í dá igbó ṣe, àti wípé àwọn elégbè ló di òpó orin mú tó bá wà ní ìlànà ìlérin àti ègbè. Nítorí náà wọ́n á dáhùn wípé a gbérin. Fún àpẹẹrẹ, ẹ gbérin àbẹ́ ò gbérin? A gbérin. Ẹ máa pé kó ṣẹ. A ṣẹ. Ẹ máa pé kó ṣẹ. A ṣẹ. Ọdẹ roko, ọdẹ pẹran. A ṣẹ. Ẹran kí lọdẹ pa? A ṣẹ. Ọdẹ pẹran òkété. A ṣẹ. Ikú arẹwà kété. A ṣẹ. Ọdẹ pẹran ọ̀wàwá. A ṣẹ. Ire àwa wà wálé. A ṣẹ. Ẹ máa pé kó ṣẹ. A ṣẹ. Bákan náà a tún ní orin àjùmọ̀kọ, tó túmọ̀ sí wípé gbogbo wa la ó jọ kọ papọ̀ lẹ́ẹ̀kan náà, tá sì mú ẹwà orin náà jáde dáradára. Fún àpẹẹrẹ, ó yá ẹ jẹ́ kí gbogbo wa kí a jọ kọ papọ̀. Lábẹ́ igi òroǹbó, ibẹ̀ la gbé ṣeré wa.
lábẹ́ igi òrombó. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa tẹ̀síwájú nínú orin ní ilẹ̀ Yorùbá. Títí dìgbà náà, ire o.